Omotabi lọ́jọ́ alẹ́ àádì tí Gẹ̀ẹ́sì ń pè ní Sunday ọjọ́ àìkú ní jẹ́ lọ́dọ̀ ọmọ Oòduà ọmọ aládé ọjọ́ tó lápẹẹrẹ gidi lọ́jọ́ tí wọ́n bí ẹ ọjọ́ tẹ́dùmàrè ṣẹ̀dá àwọn òkè ńláńlá lọ́jọ́ tí wọ́n ń pè bẹ́ẹ̀ olóríire alágbára àti olókìkí ènìyàn ni ìwọ jẹ́ ṣé bí ọjọ́ Sunday lábí ọ aláfíjú ọmọ gẹ́gẹ́ bí ẹyẹlé tó fíjú tí ń jẹ ní gbangba wájú dé ọba gbìyànjú kọ́ ọmọ ní sùúrù gan-an ni ìfẹ́ sí gbogbo èèyàn tọwọ́ rẹ àmúlélé kó o lè di èèyàn pàtàkì láàrin ẹgbẹ́ pẹ̀lọ́gbà gbìyànjú láti máa ka nǹkan sí o yàgò fún àtà tí mú ìṣòro pé kẹ̀sìn irẹ́ kì í fa ipò ẹ̀yìn bí kò so ipò iwájú lọ̀pẹ́ ibi tó ta tí tó bá rẹ́ iwájú nílé ojúgun gbìyànjú láti jẹ́ nínú rẹ kí o túwọ́ ká kó o lè jẹ́ ní ìbọ̀wọ̀ fún láàrin gbogbo ẹ̀dá èèyàn jọ̀wọ́ o èmi bẹ̀ ọ́ o torí kọ́ńgbó lónìí mú àtìrò lónìí ìyẹgẹrìn ìgbéraga ni Omotabi lọ́jọ́ Sunday sáyé dákun yàgò fún ìwà ìgbéraga ìgbéraga ni ìgbéra sọ́nẹ̀ láyé bí ìgbéraga ní síwájú ìparun fún gbogbo ẹ̀dá èèyàn tẹ̀síwájú o nínú àwọn ohun ọ̀ṣọ́ kó jẹ́ funfun èmi ò sọ pé o gbọ́dọ̀ wọṣọ dúdú o àmọ́ ṣá o aṣọ dúdú yóò mọ lékún ìṣòro rẹ ní funfun lẹ́yẹ sun ìṣẹ̀dá rẹ kì í ṣe dúdú yàgò fún òkùnkùn ọjọ́ àlẹ́ háàdì lọ́jọ́ tó bí ẹ o ti wá ṣeéṣeéṣe lórí kọ̀ọ̀ náà ni ìwọ tẹ̀lé àwọn ìwà wọ̀nyí kó wọ́n máa gbàdúrà pẹ̀lú àwẹ̀ aṣọ gbogbo pẹ̀lú ìtumọ̀ tó ní nárí anísánà méje ilẹ̀ méje kò yà í lẹ́nu pé háyàtì méje ní súrátù Fátíhà ní ẹ bèrè lọ́wọ́ àwọn àlùfáà àtàwọn akẹ́wọ́n bá máa ṣí àṣẹ háyà kọ̀ọ̀kan fọ́jọ́ kọ̀ọ̀kan tó fọ́ba àláwùrà alihamudulilayi rabbil alamina ní háyàtì Omotabi lọ́jọ́ Sunday ọmọ ṣe òǹkà orúkọ rẹ pẹ̀lú orúkọ màmá tó bí ọ̀dà sáyé bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́jọ́ Sunday yàgò fún nǹkan ẹlẹ́mìí pẹ̀lú tó tọrọ nǹkan ẹlẹ́mìí wá sáyé láti gba àwẹ̀ rẹ ẹ̀yìn irú wákàtí làdúrà wọn á jẹ́ lọ́jọ́ bá pé fi nǹkan fún ṣe sàrà wàláhì tàláhì tó bá lè ṣe kíkẹ́ kì í borí olú ọ̀gẹ́ láéláé ìwọ ni wàá borí ìṣòro èràkẹ́rà kò sì ní borí ìka àmọ̀dùn láyé bí ìwọ ni wàá mókè dáálẹ́ni tó ní owó bòòṣà kó tó mẹ́sàn-án járí wèrè wo ló ní kó jẹ èèyàn kó tó lè dè èèyàn láyé bí òpó níwò ló ní kó kẹ̀yìn sí Olódùmarè kó lè ráyè ṣe nínú ìbẹ̀rẹ̀ Olódùmarè gangan ní ìgbádùn sí.